ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ojú kò ní tì ẹ́ lórúkọ Jésù. Ojú kò ní, mo gbàdúrà pẹ̀lú ẹ lẹ́ni lórúkọ Jésù Kristi, ojú kò ní tì ẹ́. O ò ní dààmú lórí ara ẹ, wọn ò ní dààmú lórí ẹ lórúkọ Jésù. O ò ní sọnù sínú ìrìn àjò ọdún yìí lórúkọ Jésù. Ọdún yìí kò ní gbé ọmọ lórúkọ Jésù. Tilé tọmọtọmọ tayátayá tọkọtọkọ lórúkọ Jésù. Mo súre fún yín lẹ́ni lórúkọ Jésù Kristi. Mo gbàdúrà pẹ̀lú yín lẹ́ni lórúkọ Jésù Kristi. Ọdún yìí ò ní gbé yín mì. Ọdún yìí ò ní gbé yín mì. Ẹ ní rá sínú ọdún yìí. Ẹ ní sọnù sínú ọdún yìí. Ojú kò ní tì yín lórúkọ Jésù. Ojú kò ní tì yín lórúkọ Jésù. Ojú kò ní tì yín lórúkọ Jésù. Ojú kò ní tì yín. Mo gbàdúrà pẹ̀lú yín lẹ́ni lórúkọ Jésù Kristi. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ sì ń bẹ pẹ̀lú, ẹ ní sọnù sínú ọdún yìí. Ẹ ní sọnù sínú ọdún yìí. Mo súre fún yín lẹ́ni lórúkọ Jésù Kristi. Ẹ ní dààmú lórí ara yín. Wọn ò ní dààmú lórí yín lórúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú, ní orúkọ Jésù Kristi. Ọdún yìí ò ní gbé yín mì. Ọdún yìí ò ní gbé yín mì. Ẹ ní sọnù sínú ọdún yìí. Ẹ ní dààmú lórúkọ Jésù. Wọn ò ní dààmú lórí yín lórúkọ Jésù. Ẹ ní rá sínú ọdún yìí lórúkọ Jésù Kristi. Olúwa yóò dìde, yóò ṣe ìrànlọ́wọ́ fọ́kàn yín. Olúwa yóò dìde, yóò ṣe ìrànlọ́wọ́ fọ́kàn yín. Olúwa yóò dìde, yóò ṣe ìrànlọ́wọ́ fọ́kàn yín. Olúwa yóò dìde, Olúwa máa gbóhùn ẹ̀bẹ̀ àdúrà yín. Olúwa máa gbóhùn ẹ̀bẹ̀ àdúrà yín. Olúwa máa gbóhùn ẹ̀bẹ̀ àdúrà yín. Ọ̀rọ̀ ti jáde lénìí, àṣẹ ọ̀run ti tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ẹni tó ń retí ìṣubú yín yóò ṣubú níwájú yín lórúkọ Jésù Kristi. Ẹni tó ń retí láti gbọ́ ìròyìn ibi nínú ilé yín, ojú máa tì lórúkọ Jésù Kristi. Ẹ̀yin kò ní rá sínú ọdún yìí. Eléyìí ni àdúrà mi pẹ̀lú yín lẹ́ni lórúkọ Jésù Kristi. Ẹ ní dààmú lórúkọ Jésù. Ẹ ní rá sínú ọdún yìí. Ẹ ní sọnù sínú ọdún yìí. Ìmọ̀ta kò ní jọ lórí ayé yín. Ìmọ̀ta kò ní dúró lórí ayé yín. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú, Olúwa máa dáhùn ẹ̀bẹ̀ àdúrà yín. Olúwa máa fi ẹ̀bẹ̀ àdúrà yín, ó máa fi ṣe ìyanu. Olúwa máa fi ẹ̀bẹ̀ àdúrà yín, ó máa fi ṣe ìyanu. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ọlọ́run yóò ṣàánú fún yín. Ní orúkọ Jésù Kristi, ní orí ẹ̀bẹ̀ àdúrà yín, Ọlọ́run á múnú yín dùn. Inú yín máa dùn lórí ẹ̀bẹ̀ àdúrà yín. Ọlọ́run máa jẹ́ kí ayọ̀ yín kó pọ̀ sí. Ní orúkọ Jésù Kristi, ayọ̀ yín máa pọ̀ sí. Ayọ̀ yín lórí ẹ̀bẹ̀ àdúrà yín, ayọ̀ yín máa pọ̀ sí. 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 Àwọn tó ń ba ayọ̀ ẹni jẹ́, àwọn tó ń da ayọ̀ ẹni nù, wọn ò ní rí ayọ̀ yín bàjẹ́. Wọn ò ní rí ayọ̀ yín dànù. Ní orúkọ Jésù Kristi, mo gbàdúrà pẹ̀lú yín lénìí. Bí Olúwa ti ń bẹ, tí agbára ẹ̀mí ẹ̀ ń bẹ pẹ̀lú, ẹnikẹ́ni tán bá ti inú obìnrin bí àbí tán bá ti ara obìnrin gbé jáde, tó bá gbọ́wọ́kọ́wọ́ lórí ìrìn àjò ayé yín, kó fọwọ́ ara ẹ̀ kó fi ṣe rẹ̀ lórúkọ Jésù. Àní ẹnikẹ́ni tán bá bí jáde láti inú obìnrin tó ti lọ gbàbọ̀dẹ̀ ẹ̀mí òkùnkùn, tó ti lọ gbàbọ̀dẹ̀ agbára òkùnkùn nítorí ìrìn àjò ayé yín, láti jẹ́ kí nǹkan kó nira fún yín, láti jẹ́ kí nǹkan kó má rọrùn fún yín, ní orúkọ Jésù, kí irú ọlọ́kan ibi báyìí kó fọwọ́ ara ẹ̀ kó fi ṣe rẹ̀. Ẹ ní dààmú lórúkọ Jésù. Ẹ ní dààmú lórúkọ Jésù. Ẹ̀yin ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín lórúkọ Jésù Kristi. Ọ̀tá yín ò ní láyọ̀ lórí ayé yín lórúkọ Jésù. Ẹ ní ṣubú fọ́tá ayọ̀ lórúkọ Jésù. Kí ààbò Ọlọ́run kó dájú lórí ẹ̀yin àti ilé yín, ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àlàáfíà ni fún ẹ̀yin èèyàn Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fún ìpele àdúrà. Ẹ jẹ́ ká máa